Ilé ẹjọ́ ti fọwọ́ òsì ju ọba aláyé kan ìpínlẹ̀ Ògùn olórílẹ̀ ti Orílẹ̀ Ifo kábíyèsí ọba Sẹ̀mí Ògúnjọbí sọ́gbà ẹ̀wọ̀n. Ìwà kílẹ̀ nìkan ó ṣe ìwà kábíyèsí ni wọ́n lòwù sọ́kàn nínú àwọn olóyè ìlú torúkọ rẹ̀ ń jẹ́ Abraham Arinola ẹni ọdún 73 73 years. Ṣebí wọ́n ní orí adé kì í sùn ta, orí adé ọba Sẹ̀mí Ògúnjọbí ti ń sùn ta báyìí o. Kò tún wá sùn ta lásán, inú ọgbà ẹ̀wọ̀n ìlórí adé ti ń gbatẹ́gùn. Ìwà àìfitẹ́niṣe ńlẹ̀sùn tó fi kan arákùnrin Abraham Arinola yìí. Ó ní níṣe ni kò fi tòun ṣe, àwọn ọlọ́tẹ̀ ní ń tẹ̀lé káàkiri wọ́n sì ń jọ ń dìtẹ̀ ẹ̀wọ̀n. Ṣàdédé ni ọba Sẹ̀mí Ògúnjọbí ó wa ọkọ̀ níwàkuwà mọ́lẹ̀ máa ra olóyè Abraham yìí níta gbangba, ó sì dá a kúnlẹ̀ tóun ti ìbẹ̀rù bojo ní bàbá yìí fi kúnlẹ̀. Bẹ́ẹ̀ ló ń rọ̀jò èpè ńláńlá kàbìtìkàbìtì lẹ́nu rẹ̀ lé olóyè yìí lórí. Ó sọ wípé olóyè yìí yóò fojú sunkún ọmọ. Onídá fún ẹ̀pọ̀ rẹ̀ kùnà a máa sí ẹ̀mí kankan onímọ̀. Ìjọba lẹ̀ ẹrú wa. Ìjọba lẹ̀ ọ̀ṣẹ́kọ̀ọ́ sẹ́lù bàbá ẹ̀ tẹ̀lé sẹ́lù bàbá ẹ̀ tẹ̀lé sọ́tọ̀ èyí tẹ̀jọ́ ṣọ̀tẹ̀ àti Wàsíù lọ́sọ̀ fún èmi náà wù Wàsíù jẹba lẹ̀ lóru ni mo fi jẹ́ kábíyèsí ní ọ̀tẹ̀ wọ́n lù. Wùwà yìí lọ ó ti gbàgbé ìjọba amúnimóògùn bẹ́ẹ̀ ló gbàgbé ọba adákẹ́dájọ́. Àwọn aráàlú ti wá fọ̀rọ̀ léde, wọ́n ní ọmọ tuntun kì í ṣàkópa àjẹ́. Wọ́n ní ìwà tí ọba Sẹ̀mí Ògúnjọbí wù yìí kì í ṣe àkọ́kọ́ ìwà rẹ̀. Wọ́n ní bó ti máa ṣe ní ìlú Orílẹ̀ Ifo nù. Níṣẹ́ ni wọ́n sọ wípé ọba Sẹ̀mí olórílẹ̀ ti Orílẹ̀ Ifo kò mọ ọmọ kékeré kò sì má àgbàlagbà pẹ̀lú. Wọ́n ní kò mọ pásítọ̀ bẹ́ẹ̀ ni kò mọ àlùfáà. Wọ́n ti ẹ̀ ní láìpẹ́ yìí ọkùnrin kánsílọ̀ kan ó dín dùndú ìyàjẹ́ débi wípé ẹ̀mí ọkùnrin náà sì fẹ́ bọ́. Lákòókò tó bá wá ń ṣiṣẹ́ láabi yìí ni wọ́n ní kì í gbà kí ẹnikẹ́ni ó ya fọ́nrán fídíò rẹ̀. Níṣẹ́ làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní ya fídíò rẹ̀ lọ́kan ọ̀jọ̀kan. Fídíò tí àwọn èèyàn ń yà yìí ló bọ́ sí ọwọ́ ìjọba àti ọwọ́ ará ìlú. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni ìjọba ti pa láṣẹ fún àwọn ìgbìmọ̀ tó ń fọba jẹ ní ìpínlẹ̀ náà wípé kí wọ́n fi òfin de ọba aláyé yìí fún odidi oṣù 6 gbáko. Òun nìkan sì tún kọ́ o, òun àti àwọn asọmọgbé rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ìyà fún bàbá yìí nínú fọ́nrán fídíò náà ni. Lẹ́yìn ìgbà tí ìjọba ti wá fòfin de ọba Sẹ̀mí fún oṣù 6, níṣẹ́ làwọn ọlọ́pàá tún tẹ́wọ́ gbà á. Wọ́n fi páńpẹ́ òfin gbé ọba Sẹ̀mí wọ́n sì wọ́ ọ lọ ilé ẹjọ́. Lẹ́sẹ̀ kan náà ní ilé ẹjọ́ ní kí wọ́n máa mú un lọ kí wọ́n lọ fi pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n tó wà ní Ìlàró títí tí yóò fi lépa bá gbogbo àwọn ìbéèrè tí wọ́n ó fi gba béèlì rẹ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ fún ọgbà ẹ̀wọ̀n Ìlàró yìí arákùnrin Yínká Odùkọ̀yà ó fìdí rẹ̀ múlẹ̀ wípé ọba aláyé ti ń gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n lọ́dọ̀ àwọn. Àwọn ọ̀jọ̀gbọ́n àti lámẹ̀ẹ̀tọ́ gbogbo tí wọ́n ń sọ ọ́ di mímọ̀ wípé ó ṣeéṣe kí irúfẹ́ ìwà tí ọba Sẹ̀mí wù àti ìjìyà tí wọ́n fi ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí kó kó àwọn ará yòókù lọ́gbọ́n. Wọ́n ní nítorí wípé ọ̀pọ̀ àwọn ọba tòde òní nílẹ̀ Yorùbá ló já sí wípé ìwà akílẹ̀ nìkan ó ṣe yìí ni wọ́n á máa wù sáwọn aráàlú. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ wípé àwọn ọ̀gá lẹ́nu iṣẹ́ kọ̀ọ̀kan náà wọ́n á máa wu ìwà táǹkùtáǹkù sáwọn ọmọlẹ́yìn wọn àti àwọn ọmọ tó ń bá wọn ṣiṣẹ́. Àwọn alẹ́nulọ́rọ̀ ìlú, àwọn olóṣèlú, àwọn kátàkárà àti àwọn olówó igbó kọ̀ọ̀kan tí sílẹ̀kùn fólé ni wọ́n sọ wípé àwọn náà máa dídùn dúyà jẹ àwọn tí ń bẹ lábẹ́ wọn báyìí lọ́nà tí ò bófin mu. A kì í bá a mọ̀ wọn ló ṣeé ṣe kí wọn ó kọ́gbọ́n látàrí ìjìyà àti ìfinisẹ̀sìn èyí tí wọ́n ń fi ọba aláyé nípínlẹ̀ Ògùn tí í ṣe olórí ilé ti Orílẹ̀ Ifo ọba Sẹ̀mí Ògúnjọbí ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé baálẹ̀ ni àbábá? Ṣé baálẹ̀ ni? Ṣé baálẹ̀ ni? Ṣé baálẹ̀ ni? Ẹ̀yin tó bá ṣọ̀tẹ̀ ọmọ yóò ní jèrè. Ẹ̀yin tó bá ṣọ̀tẹ̀ ẹ̀ ní jèrè ọmọ. Gbogbo ẹ̀yin tó bá ṣọ̀tẹ̀ ọmọ yóò ní jèrè. Lọ tó bá ti kú omi kọ lọ bó ti yàn. Mo kápá yín mo ṣòro. Àti fọlé àti mo kó ọwọ́ mi tó. Ẹ lọ bọ́lí sọ̀kẹ́ lọ sọ. Sọ́tọ́. Níjọ́ kí náà tó bá bá ṣe lè sọ fún ẹ. Tó gbàgbé tó ní látẹ̀kọ́ ọ̀rẹ́ ẹni. Tí látẹ̀kọ́ jọ rẹ̀. Yóò sọ pé ọ̀rẹ́ ẹni. Ó ní látẹ̀kọ́ ọ̀rẹ́ ẹni. Onídá fún ẹ̀pọ̀ rẹ̀ kùnà a máa sí ẹ̀mí kankan onímọ̀. Ìjọba lẹ̀ ẹrú wa. Ìjọba lẹ̀ ọ̀ṣẹ́kọ̀ọ́ sẹ́lù bàbá ẹ̀ tẹ̀lé sẹ́lù bàbá ẹ̀ tẹ̀lé sọ́tọ̀ èyí tẹ̀jọ́ ṣọ̀tẹ̀ àti Wàsíù lọ́sọ̀ fún èmi náà wù Wàsíù jẹba lẹ̀ lóru ni mo fi jẹ́ ọ̀tẹ̀ wọ́n lù ọgbọ́n èèyàn ọgbógun tì ní tó lè ṣàánú Wàsíù
ó fẹ́ kú ó lọ máa gbógun jẹ mo ṣàánú ẹ̀ ẹ wá fi mi sú mi alálẹ̀ fà mú yín ó fi mi sú mi òru ni mo fi jẹ bálẹ̀ tó tán kábíyèsí mi ò bá dìbò ní ṣọ̀tẹ̀ yín o. kí ló lọ ṣe mbẹ. máa rún ẹlẹ́wọ̀n. sọ́ba ni àbíbálẹ̀. tí mo retí ni pé mo fẹ́ rún ẹlẹ́wọ̀n máa rún ẹlẹ́wọ̀n. tí mo kó ọ̀fọ̀yè lọ ẹ̀. ṣe ọlọ́pàá máa rún ẹlẹ́wọ̀n. ṣé baálẹ̀ ni Wàsíù. èmi mo lọ́lọ́pàá Nàìjíríà máa rún ẹlẹ́wọ̀n. ṣé baálẹ̀ ni Wàsíù. ṣé baálẹ̀ ni Wàsíù. kẹ́ ẹ gbọ́ kẹ́kulé gbọ́ kó sọ fún toko ẹni bá máa jèrè tó fẹ́ ká alálẹ̀ fọ yìí ó fẹ́ jẹ alálẹ̀ fọ yìí tó bá yìí sí mi alálẹ̀ fọ ní gbè ó máa sì kú ọmọ ní ó máa fi àjọ ní ayé ni láti àti ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yìí ṣètò màálù jẹ́ra àkàrà jẹ̀wọ̀ ẹ̀jẹ̀ bá bìrì kí lákàá ẹ̀ lọ.